ó mọ̀ pọ́mọ Ọlọ́run ní Jésù ṣùgbọ́n fẹ́ kí Jésù ó ti agbára rẹ̀ lò lọ́nà òdì. Ẹni bá ti ṣe nǹkan lọ́nà tẹ́sù gbà fẹ́ ó ti di tẹ́sù. Èṣù nínú tiẹ̀ inú rẹ̀ sì lòdì sọ́lọ́run. Ọ̀nà tí màá ń gbà ní àtọ́wẹ́wẹ́ ibi ń pọ̀. Kò ní fún ẹ lóúnjẹ o. Ẹ wo Jésù ní. Àwọn arábí àtijẹ́ táná ti wà ń bí wọn jẹ́ wọn àmú o. Mo sì fẹ́ sórí ọ̀fẹ́ o. Tí n bá sórí ọ̀fẹ́ báyìí wọn ò kú lójú ọ̀nà ibi tí ó dákú máa dákú náà wọn. Àwọn ọmọ yẹn ni kò sówó. Ìkejì inú àgéjù láwa kò sí tí wọ́n ń tà mí o. Ẹ jẹ́ wọn máa lọ. Wọ́n gbọ́dọ̀ jẹun. Àní kò sí tí wọ́n jẹ. Àní wọ́n gbọ́dọ̀ jẹun. Láńdérú wa ni pé ọmọkùnrin kan wà níbí o. Oníṣòwò àkàrà márùn àti ẹja awẹ méjì. Ẹ pé Jésù ò fi gbà kankan sòkúta dàkàrà. Ìtí wọn fún yẹn náà ni ó sì gbàdúrà. Ó bù ó dìgbò àwọn yẹn jẹ. Torí bó o bá sòkúta dàkàrà. Ẹni tó ní o sòkúta dàkàrà. Nígbà o bá sọ dàkàrà tó jẹ tán òun náà tún wá sọ fún ẹ pé kí lọ jẹ. O lákàrà ni alókúta ni. Òkúta máa wá dé padà nù ẹ. Ẹ bá rí pinna bá ṣe kíní kankan. Ẹ gbogbo òfo tó ṣe yẹn náà yóò padà sórí ibi tó ṣe. Ìdán orí ta. Kò sí ẹni tí ó gba kọ̀rọ̀ pẹ̀lú Èṣù. Táyé rẹ̀ ò ní di kọ̀rọ̀kọ̀rọ̀.